another opportunity for you to witness at any point in your life through Bible Exposition series. They are so lifting, spiritual, and inspirational messages from the powerful man of God, Pastor P.B. Owueye, the General Overseer of the Gospel Church of the Living God, Imo, Ilesha, Osun State, Nigeria. Prepare to have your heart set ablaze for Christ. For the Bible says, "Ye shall know the truth, and the truth shall set you free." Stay blessed as you live. We can confidently say we are taking the gospel house with joy. We thank you, Lord, for all those who are hosts. Lord, we thank you and for the souls you've met. We thank you for the wars you've conquered. And for the great hope set before us. Because you are saved with hope. By the time we get what we are hoping for, the hope stops. We are hoping that one day the trumpet will stand. And one day we pass over from here. And we see your face. And you are renewing this hope in our hearts. And in this hope we live daily. And without this hope, according to Apostle Paul, we are the most unfortunate. Without resurrection of the dead, and we don't understand this and expect it, and to live our life for it. We are the most unfortunate, living like animals. Lord, we thank you for this hope. We want to consider a little this evening for we and we may not come back to the streets. Lord, stretch forth your hand to and the word of the streets. Lord. Let's speak your mind, Lord. Let all souls be blessed. Topic for these 5 days is like an announcement, and I called it a prophecy. Taken from the book of 2 Samuel. Repeat the story of how Samuel did a census. David did a census. And after doing that, he was warned not to do it. And he did it according to the pride in the human being. And he accepted that he has committed sin and pleaded unto God. And God now said, because the accusers have taken his case to heaven, there arose a controversy concerning his case. And he was given 3 options of calamities. And I asked yesterday that which of the 3 would you have chosen if you are in such famine for
7 years. Kó sá níwájú ọ̀tá lóṣù mẹ́ta. Running from the enemy Kọ́ta máa lé káàkiri for lóṣù 3 mẹ́ta péré. months. Tàbí kóhun Ọlọ́run fi àjàkálẹ̀ àrùn ọlọ́jọ́ mẹ́ta péré kóhun fi bàjẹ́. Or 3 days plague on the land. Ó wá lóhùn mélòó tó ń máa yàn. And he said he doesn't know the one to go for. Ó lóun rí pé aláàánú ni Ọlọ́run. But he knows God is a merciful God. Ó lóun fẹ́ ṣubú sọ́wọ́ Ọlọ́run. I want to fall into the hand of the Lord. A sì rán áńgẹ́lì kan. And an angel was sent. Bí a ṣe rán áńgẹ́lì kan sílẹ̀ Egypt. Same way an angel was sent to Egypt. 70,000 ní apá. And 70,000 men of Kí the ló people ṣe pa wọ́n? died. And what killed them? Tí ò bá jẹ́ ìfihàn, àní mọ̀ páńgẹ́lì ló ń pe Even for the revelation, we wouldn't have known that it's the angels that killed them. Àwọn èèyàn káàrí pé àjàkálẹ̀ àrùn ló ń jà nílùú. People only saw plague upon Israel. Wọ́n á sì máa wá dókítà káàkiri. And they have been looking for physicians. Ẹni tí áńgẹ́lì fún ní ìdà. Can you cure such plague? Mi ò tí ì mọ dókítà tó máa gun lábẹ́rẹ́. I don't know such physician that can. Torí wọn ò mójú ibi tí ìdá ti bá a. Because we don't know where he was touched by the angel. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tẹ̀ ń gbé káàkiri tó jẹ́ pé inú ẹ̀mí ni wọ́n ti ṣá yín ládàá. Most of the things you take into physicians and it Ìyẹn ló happens fi from jẹ́ the pé ẹ̀yin spirit ọmọ world. Ọlọ́run. As well as the children of Ọ̀sẹ̀ God, kẹ́kọ̀ọ́ débẹ̀ lálẹ́ yìí. you might consider that this evening. Òun ló fi jẹ́ pé ibi àkọ́kọ́ tẹ́ ẹ gbọ́dọ̀ lọ tí ẹ bá dédé rí i pé àrùn ń bá yín jà ní ọ̀dọ̀ Jésù olùgbàlà You are to go to the place of prayer when you are confronting sickness. Tí Ọlọ́run bá ti nawọ́ lérí ohun tó ń ṣe By ọ́. the time God stretched forth his Tí ẹ hand bá upon tẹ̀ máa it, dọ́dọ̀ dọ́tọ̀ Ọlọ́run á fún even dọ́tọ̀ if you are to go to the physician, God will only help him. Ṣùgbọ́n tí Ọlọ́run ò bá fún ọ ṣe. But without God's Tí help, Ọlọ́run ò bá nawọ́. without you conquering in the spirit, Ẹni tá a ṣá ní ìdà. somebody struck Ó kú dọ́tọ̀ with tó máa wò angelic sàn sword. láì fagùn. I don't think there's any physician that can heal him. Ọlọ́run ló tó gẹ́. Àkórí ẹ̀kọ́ mi. And God stopped it. Mo á ní ò lè mú èdè mẹ́ta nú àwọn èdè tó wà níwájú mi. And I Mo said mú wọn nínú ẹ̀dá Bíbélì mẹ́ta. there are 3 statements from 3 versions of the Bible. The Message Bible ní ó tó gẹ́ padà sẹ́yìn. The Message version of the Bible said, enough is enough, pull back. New International Version ní ó tó gẹ́ o yọ ọwọ́ rẹ níbi tó wà ní dá ọwọ́ rẹ dúró. And the NIV said, enough, withdraw your hand. Dá ọwọ́ rẹ yẹn dúró. Withdraw your hand or stop. New Living Translation náà ó wí pé And dúró jẹ́ níbi tó wà ní. that is enough. Dúró jẹ́ níbi tó wà That ní. is enough. Ó tó gẹ́ o. That is enough. Ó tó gẹ́ o. That is enough. So àkòrí yẹn ni mo fi rìnrìn àjò ọjọ́ 5 fún yín. And these carried me along in the last 5 days. Pé kẹ́ ẹ máa sọ pé ó tó gẹ́. I keep on saying enough is enough. Ó tó gẹ́. Enough is enough. Gbogbo ibi tó ti ń bá mi bọ̀ níjọ́ tán ti bí mi. Ó tó gẹ́. Any evil accompany me for the Àjàkálẹ̀ àrùn days tó ń of bá mi ń man. jà. Ó tó gẹ́. Natural plague is enough. Wàhálà tó ò dá mọ́ mi. Ó tó Any gẹ́. trouble not there from the beginning, enough. Ìdí ẹ̀ ni pé And the reason is this: ìbínú Ọlọ́run lórí ènìyàn. God's anger over man. Ọlọ́run ló bẹ́ẹ̀dì fún ara rẹ̀. It's God himself that stopped it. Mo béèrè ìbéèrè yẹn gbogbo ibi tí mo ti ka Bíbélì sí. And I asked us, Mo ní ta ló sọ pé ó tó gẹ́. Ṣé ènìyàn ni? is it man that stopped it? Eo. Or God himself? Babaláwo ló tó gẹ́. Or is he Ọlọ́run gan ló tó gẹ́. It's God himself that stopped it? Mo tún rán yín létí nígbà ayé Nóà. And I reminded you Òun ló sọ fún Nóà. Ó nígbà tó rí ẹbọ olóòórùn dídùn lórí ìtẹ́ on lórí. saying the sacrifice. Ó ló tó gẹ́. Said is Ó ní not. mi ò ní kọlu ọmọ ènìyàn mọ́. I will not strike human race Mi ò sì again. ní gégùn lórí ọmọ ènìyàn mọ́. Curse human being again. Mo ní kẹ́ máa dúpẹ́ pé èpè ò ní jà I ọmọ keep sọ on bẹ́ẹ̀ saying fúnra rẹ̀. an end of curses on my life. Eo. And it has come to curses on my life. Lọ́lọ́ ò bá dẹ̀ ti gégùn ní ọ lórí ọkàn ní máa And if gégùn ní God ọ is not lórí. cursing you, I don't know who can curse you. Mélòó gbogbo èèyàn ń tọ́ka àṣẹgbà tí Jésù máa wá gbẹ́bọ̀. And all this pointing to when Jesus will take sacrifice to Jésù up there. mo ní apá lẹ́yìn ibùdó. Jesus killed
outside the city. Àwa gbé ẹbọ dídùn lọ sórí ìtẹ́ lókè. And sweet smelling sacrifice was taken up Bí inú there. Ọlọ́run ti yọ nígbà tó rí ẹbọ ọdún à. Immediately he was pleased, the same way he was pleased. Èpè tí mo ṣẹ́ nínú Genesis kò ní jà lórí ayé yín mọ́. Enough of the curses of Bí ò ní Genesis tú in èpè your mi life. ìṣẹ́ lórí And I ilẹ̀ will wọn. not say again. Bí ò ní kọlu ọmọ ènìyàn mọ́. And an end has come to play a Tá a bá ti rí ọlọ́dọ̀ Jésù, Ọlọ́run ní kọlu ọmọ. Jesus Christ, God will not strike you again. Mo tún rán yín létí. And I reminded you, Mo ní kódà and even eléyìí tí ọ̀tá bá dì, whatever is the power of Ọlọ́run the á enemy, Amen. God will unlock it. níbí yìí wọ́n ní padà sẹ́yìn reverse. Gbogbo ìdà ọ̀tá lórí ayé rẹ kó reverse. Arrows of the enemy, swords of the enemy of your life, reverse. Gbogbo àkọlé tó lòdì sí ayé rẹ kó reverse. All the statements of the devil should be reversed. Tọ́lọ́run bá ti sọ pé òun gan ò jà mọ́. And even if God is no more fighting, Bí ò ní who làákùn will jẹ̀dẹ̀ fight? lórí rẹ̀, ẹ bèrè fún àwọn ẹ̀dà ẹ̀kọ́ You yẹn. can ask for the duplicates of the message. Ìgbà tó bá máa di ọjọ́ bíi méjì mẹ́ta, ó máa dórí YouTube The wa. next 2-3 days, it will be on our YouTube Media. Ẹ bá ń bẹ̀. GCLG Media. Tẹ́ bá ti tẹ Gospel Church of the Living God GCLG lórí YouTube, á gbé jáde fún yín. You have the Subscribe messages here. on our YouTube Media. Mẹ́sẹ̀gì wa àárọ̀ yìí ẹ bá ń GCLG bẹ̀. Media. Àwọn ẹ̀kọ́ wa ẹ bá ń bẹ̀ Sunday gbogbo ẹ̀ lẹ́ẹ̀ máa service tẹ́ bá ti this morning. subscribe. Kíní àwùjọ ọwọ́ yín á kàn máa dún kíní tó bá ti dún kíní. Open air Wọ́n sọ fún services. yín pé nǹkan kan ti dó sórí ibẹ̀ o. Lọ And you'll gbọ́ be o. notified immediately it's uploaded. Ẹ tún lè rọra nawọ́ síbi ìkẹ́ nìkan fún yín. And you can get the recorded disc. Torí wọ́n ní kí n bá yín sọ. I was told to Mo tell fẹ́ you, parí ẹ̀kọ́ òun lálẹ́. I want to conclude, Kí n sọ fún yín Sermon gẹ́gẹ́ bí today. ọ̀rọ̀ látọ̀run wa. and I'm saying it as a prophecy from above. Pé gbogbo ibi tó bá ọ dọ́jọ́ òní. All evil Kò ní wáyé mọ́. accompanied Amen. is Ó tó enough. gẹ́. An end has come to it. Mo ní kí ni mo ló ṣe. Ó tó An end has come bẹ́ẹ̀. to it. Fún àkórí ẹ̀kọ́ alẹ́ yìí. The topic. Tó bá ti tó gẹ́ àkórí ẹ̀kọ́ alẹ́ yìí. If enough is enough. Mo ti fi jọ́sìn ní bí ọjọ́ bíi mẹ́ta sẹ́yìn nínú ìpàdé yìí. Ibẹ̀ náà ni mò ń lọ. Akọrin jókòó dáadáa. Ìbẹ̀rẹ̀ ohun tuntun. fún mi. Ìbẹ̀rẹ̀ ohun tuntun láyé mi ni. Ìbẹ̀rẹ̀ ohun tuntun fún mi. Ìbẹ̀rẹ̀ ohun tuntun láyé mi ni. Owó tó nílé mi, owó tó lọ́nà mi. Owó tó yí mi ká, owó tó lápapọ̀ láyé fún mi. Ohun àtijọ́ ti kọjá lọ, òwe bẹ̀rẹ̀ ohun tuntun láyé mi ni. Mo tún sọ ìjẹta náà ni. And I announced it 3 days ago. Ohun tuntun. Yóò bẹ̀rẹ̀ sí orí ilẹ̀ lẹ́sìn láyé mi. Ilé yìí ó gbà òdòdó sí. Òtútù yóò bẹ̀rẹ̀. Òtútù yóò bẹ̀rẹ̀. Orí ilẹ̀ lẹ́sìn láyé mi. Àkòrí ẹ̀kọ́ wa lẹ́yìn Topic for this evening. tó bá ti tó gẹ́ If enough is enough, ìbẹ̀rẹ̀ ohun tuntun. a new beginning. Wíbẹ̀ fúnra rẹ̀. A new Ìbẹ̀rẹ̀ ohun tuntun. Wíbẹ̀ lẹ́ẹ̀mẹ́ta o. A new Ìbẹ̀rẹ̀ ohun beginning. tuntun. Ìbẹ̀rẹ̀ ohun tuntun. A new beginning. Ìbẹ̀rẹ̀ ohun tuntun fún mi.
Ẹ̀kọ́ rí alẹ́ ni. And that's topic for this Ìwé week. ìfihàn. Revelations, Ìfilọ̀ láti ọ̀run wá. announcement from heaven. Orí ìkọkànlélógún. 21, Ẹsẹ̀ ìkarùn-ún. verse 5. Ìwé ìfihàn. Revelations, Orí ìkọkànlélógún. 21, Ẹsẹ̀ ìkarùn-ún. Apá ìyàkan níbẹ̀ ni màá sáré yádùn. just a part. Ẹni tó jókòó lórí ìtẹ́ yìí sì wí Ẹgbẹ́ èdè yẹn o. and he Lórí ìtẹ́ lọ́run. Ẹni tó jókòó lórí ìtẹ́. Tó dáwọ́ áńgẹ́lì dúró. On the throne. Ẹni tó ní ó tó That gẹ́. stopped the angel. Ẹni tó sọ pé ó ṣe kí And ni o. said, enough is enough. Certain person. Ọ̀dà kí ìgbẹ́kọ̀ padà sí 2 Samuel Go back to 2 Samuel chapter 16 àbí chapter 24 24, ẹsẹ̀ 16. verse 16. nígbà tí Ẹ jẹ́ ká áńgẹ́lì wá náà sí sì méje. nawọ́ rẹ̀ sí Jerúsálẹ́mù láti pa á run. And when the angel stretched out his hand upon Jerusalem to destroy it, Olúwa sì káàánú nítorí ibi náà. the Lord relented of the evil and reversed his Ta ló judgment. káàánú nítorí ibi náà? Lord, from the Mo ní ta ló káàánú nítorí ibi náà? Ìwé ìfihàn. Ẹni tó káàánú yẹn ló wá sọ wípé person that dáwọ́ related dúró, from dáwọ́ destruction dúró, said enough, dáwọ́ dúró, enough, ó tó gẹ́. enough Padà sẹ́yìn. is enough. And he who is seated Òun kan òun ló jókòó lórí ìtẹ́ tó ní kí ibi yẹn kó padà sitting on the sẹ́yìn. throne said Yes. it should be reversed. Ẹni tó wá jókòó lórí ìtẹ́ òun, ó wá ṣe ìfilọ̀ míì pé Ẹni tó Same jókòó person lórí sitting ìtẹ́ on yìí the sì wí throne. pé Now kíyèsí proclaimed, kíyèsí. ló sọ ohun gbogbo di ọ̀tun. and Ó sọ- made us ẹgbẹ́ èdè his yẹn new. kò sọ pé màá sọ ohun gbogbo di ọ̀tun. said he has I made all make things us his new. Sọ ohun Ohun gbogbo di gbogbo ọ̀tun. dé kéne. Ọ̀tun. Mo sọ ohun gbogbo dé kéne. Behold, I make all things new. Mo sọ ohun gbogbo dé kéne. I make all things new. Fọkànbalẹ̀ kó mọ̀ pé kì í ṣe ìsọtẹ́lẹ̀ ni. Relax. Mo ti ṣe ti pẹ́. I know Ó máa ṣẹlẹ̀ nínú ayé has ìkẹ́ been ló. done. Happen in your life. Kọ́ríntì kejì 2 Corinthians orí ìkarùn-ún. chapter 5. Oògùn kan ṣoṣo tóun gbogbo fi máa dọ̀tun. What to make all things Orí new in your ìkarùn-ún. life. Chapter 5, Ẹsẹ̀ ìkẹtàdínlógún verse 17 17. verse. Nítorí náà, Therefore, bí ẹnikẹ́ni bá wà nínú Kristi, if any man, any Àwọn wo person, ni ó máa bẹ̀rẹ̀ sí í rí ohun tó tún? And who are those that will Bí experience new things? ẹnikẹ́ni bá wà nínú Kristi, ó di Bí- ẹ̀dá tuntun. ẹni tó any jẹ́ ènìyàn, person ẹnikẹ́ni is engulfed If in anyone is in Christ, Christ. nínú àwọn tó ń bẹ nínú ayé No. tó If bá there wá are those dì mọ́ Jésù in the world He that is believe a new on bí creature. Christ, ẹ̀kọ́ àná tó tẹ̀lé Jésù lẹ́yìn following Christ tí ẹ̀mí Jésù wọnú rẹ̀ and the Spirit enters into him, tó ń gbọ́ ọ̀rọ̀ mi listening to my word tó ní ìyè àìnípẹ̀kun and has eternal life, tó ń tọ̀ mí lẹ́yìn. following me. Mo kà yẹn sí yín lánàá. I read that. Bàbá rí yesterday. ẹnikẹ́ni. If anyone, Mi ò sọ pé ó jó ní ṣọ́ọ̀ṣì o. not a church goer, Mi ò sọ pé torí pé ó gbà ìbọmi tàbí ó not ti wẹ̀ because lódò you o. are baptized or Mi you ò take torí it back pé ó gba in ìgbọ́wọ́lé the bíṣọ́ọ̀bù rivers, o. or you've been, or the bishop has laid hands on you, Mi ò sọ pé torí pé ó ń fèdè fọ o. or prophesying. Bí ẹnikẹ́ni bá gbọ́ ọ̀rọ̀ mi. Anyone Bí listen àmà to my word, ó ní àwọn àgùntàn mẹ́mọ́ and my sheep hear my tó voice, gbọ́ tí ẹ̀kọ́ yé and you tó understand wọnú rẹ̀ the sermon tó wá ń tẹ̀lé mi and lẹ́yìn follow me, tó ń fi gbàgbọ́ ń bá mi rìn nínú following ẹ̀kọ́ tó gbọ́. me in faith and in the doctrine you've had. A rí kinní kan lẹ́sẹ̀kẹsẹ̀. Something will happen immediately. Ohun tí mo ti ṣe parí yẹn lẹ́sẹ̀kẹsẹ̀ á A wọnú completed ayé. job will Èmi start ni in mo his ní life. èdà tó ń jà lórí ayé rẹ̀ pé kó ṣíwọ́. I'm the one that stopped the sword upon his life to stop. Torí mo gba idà lórí kẹ́ má bàa gba idà But I lórí. received that sword for you. Èmi Jésù gba idà lórí. I received that in Mo your mú place. ìkorò ẹ̀ ní mú ìkorò mọ́. Yeah, because Bí of you. ẹnikẹ́ni bá wá tọ̀ mí lẹ́yìn.
And if anyone èyà tó jẹ mí can follow me látòrí igi àgbélébùú tẹ́ ẹ rí yẹn èyà yín nìyẹn ẹ ní jẹ nínú rẹ̀ fún. eat again. Ibẹ̀ mo ti dá bẹ̀rẹ̀ lọ́jọ́ Wednesday pé ẹ darapọ̀ mọ́ ẹbọ Jésù. That you join yourself to the sacrifice of Jesus Tí ẹ bá Christ. ti darapọ̀ mọ́ ẹbọ èmi Jésù. After joining yourself to the sacrifice. Ọjọ́ búburú yín yóò kọjá lọ. Ọjọ́ ìkorò yín á kọjá lọ. Days of bitterness are gone. Ọjọ́ ìnira yín á kọjá lọ. Èmi ni mo gbé kérúbù idà iná I'm the one raising tí mo gbé sẹ́nu ọ̀nà ọgbà Édẹ́nì tí mo ní àtúgbódúgbò yín. Ẹni tó bá lóun fẹ́ dábàá padà wá bí kan ṣànídà. Èmi ọ̀nà ni wọ́n sọ pé áńgẹ́lì tó ń ṣe àyíndà yìí ó tó gẹ́ àwọn wọ̀nyí ti sáwá sọ́dọ̀ destruction. These ones are set for tí mo sì ń ṣe iṣẹ́ yẹn mo wá sọ fún bàbá mo sọ fún bàbá pé látòní o wà á máa rí wọn àwọn eléwu ènìyàn àwọn ìkà àwọn táyé wọn ti dagun wọn á máa sábọ̀ o bàbá dáríjì wọn kò mọ ohun tí wọ́n ń ṣe. Father, forgive them, for they know not what they are doing. Àwọn àjẹyàn wọn á sá wá. The man-eaters will come. Àwọn afi ọkùnrin bára wọn jẹ́ wọn á sá wá. And fornicators will come. Àwọn ọkùnrin tó ń bára wọn ṣe wọn á sá wá. The gay will come. Gbogbo ènìyàn. All men. Wọ́n á máa sá wá. All men. Má máa wò wọ́n o. Èmi ni kò wò. Just look at me. Ẹ̀dà tó gbé lórí ayé wọn kò ní jà lórí ayé wọn mọ́. An end of that word in their lives. Bàbá wa rí ẹnikẹ́ni tó sáde. And if there is anyone that comes unto me. Tó wá ń tẹ̀lé mi lẹ́yìn. And follows me. Tó wọnú mi. Ẹsẹ̀kẹsẹ̀ tó bá ti dé. Ó di ẹ̀dá become a new creature. Mo gbé wọn tó kalẹ̀ dé. Tó bá ti dé. Ó wọnú ìbẹ̀rẹ̀ ohun. When you join me, you have entered. Láti òní bẹ̀rẹ̀, ìbẹ̀rẹ̀ ohun tuntun wíbẹ̀ lẹ́ẹ̀ta. Láti òní bẹ̀rẹ̀ ìbẹ̀rẹ̀ ohun tuntun. Láti òní bẹ̀rẹ̀ ìbẹ̀rẹ̀ ohun tuntun. Láti òní bẹ̀rẹ̀ ìbẹ̀rẹ̀ ohun tuntun. Ó tó jẹ́ ọjọ́ búburú kọjá lọ. Ó tó jẹ́ ọjọ́ búburú kọjá lọ. Ọjọ́ ìnira kọjá lọ. Ọjọ́ ìnira kọjá lọ. Ó tó gẹ́. Ó tó gẹ́. Kọlù mi mọ́ ò bàbá. Ó tó gẹ́ ọ̀tá òní ọwọ́ nínú ayé mi mọ́. Ìrẹ̀lẹ̀ tó gẹ́ o. Ìrẹ̀lẹ̀ tó gẹ́ o. Ẹkún tí mo sùn lọ́dún yìí tó gẹ́ o. Ó tó gẹ́ o. Ó tó gẹ́ o bàbá. An end of weeping in my life. Ọjọ́ ayọ̀ ló kù sí náà máa rí. End of weeping, end of crying in my life. In the mighty name of Jesus. The beginning of a new thing, the beginning of a new dawn. Ní orúkọ Jésù ni mo gbàdúrà. Jesus name prayed. Ẹni bá ti ní òtún máa jẹ̀yà. If someone considers suffering for you, a lọ kẹ́rù Jésù tí wọ́n ti fún. we have ẹbọ tán fún yẹn a ti sọ di ènìyàn mọ́. we have to stop the sacrifice of Jesus Christ. It's enough. Ó parí. It is finished. Kò ń ṣe pé apá agbéwọnú àgbàyàn ẹbọ sísun ní asúndé eérú pátápátá. Asúndé eérú pátápátá. Òpin ní òpin wàhálà, òpin ìyà, òpin ìdájọ́. An end of judgment. Ìtumọ̀ ẹni mi ò ní dá yín lẹ́jọ́ mọ́. I will no more condemn you. Mi ò ní kọlù yín mọ́. I will no more fight you. Mi ò ní bá yín jà mọ́. I no more fight against you. Ìdílé lórí ẹsẹ̀ rẹ torí pé ò bá mi jà mọ́. Because you no more ò ní kọlù mi mọ́. You will no more fight. Ohun tuntun bẹ̀rẹ̀ nínú ayé. A new beginning in my life. Ó kọlù mi mọ́. You will no more ó yọ idà sí mi mọ́. You will no more bá mi jà sword against me. Ó rán áńgẹ́lì kan bá mi jà. Ó rán wàhálà sínú ayé mi mọ́. Tó ìbẹ̀rẹ̀ ohun tuntun ni. New beginning. Ìbẹ̀rẹ̀ ohun tuntun nínú ayé mi. A new beginning in my In life. the name of Jesus. In the name of Jesus. A new beginning in my life. Ní orúkọ Jésù ni mo gbàdúrà. Kindly have your seat. Máa gbọ́ òun jẹ́ kó yí ọ. Bí Ọlọ́run ò bá ti gba ẹnikẹ́ni láàyè kó kọlù ọ. If God is not allowing anybody ẹni bá ti to wá strike kọlù you, ọ,
orí ara ẹ̀ náà ti gbé. He only strike himself. Mo ń sọ fáwọn ọmọ Ọlọ́run láàárọ̀ yìí nígbà tó kọ́ níṣẹ́ ẹ̀kọ́ tán. Children of God, after the sermon this morning, Pílátù Jésù wà níwájú Pílátù. Jesus was Pílátù before ní o mọ̀ pé mo ní agbára láti. and Pilate said, Power. don't you know I have the power Ó to ní release Jésù you, ta ló and fún ọ to kill lágbára. you? And Jesus queried him, Bí ò bá jẹ́ pé àwọn who ọ̀run gave jọ̀ you ńlá rẹ̀ this fún ọ, power, o lè ṣe nǹkan. if not for help for the heavenlies? Ọlọ́run ò dẹ̀ ní yọ̀ǹda fèsì mọ́ lórí ọ̀rọ̀ rẹ̀. And God did not allow the devil to A strike ti you yọ̀ǹda again. pé Pílátù ẹ pa. Pilate was given Ìtàkùn ọwọ́ rẹ̀. the freedom then, the Ìjọba power. àmúwá Ọlọ́run ò ní rán èsì sí ọmọ. And God cannot send the Kò devil ní rán against èsì you. kan bá tiẹ̀ jẹ́ They will wọ́n. send the power to destroy you again. Torí olóòótọ́ gẹ̀. Because O ní kọlù mí. enough is enough. O You ní no dá more mi wage lẹ́jọ́ war mọ́. against me. O ní You dá no mi more lẹ́bi condemn mọ́. me. Ìwọ ló sọ bẹ́ẹ̀ bàbá. He said that, Father, Bọ́mọ èèyàn bá wá dìde tó rú òfin yìí. and if any man tẹ̀ ọ́ mọ́lẹ̀. obey your Mo commandment, ti sọ mo ti sọ láti ìjẹta. Ogun náà di tirẹ̀. the war is yours, God. Èmi ò ní jà lórí ọ̀rọ̀ ẹni bá I have dìde no sí mi. more battle to fight again. Mi ò ní kẹ̀kẹ́ ṣe lẹ́ni tó bá dìde sí I have mi. no more battle to fight Mi again. ò lọ́rọ̀ sọ níbẹ̀ mọ́. I have nothing to say Òun again. àtọ́lọ́run lẹ́ẹ̀lẹ́jọ́. You're only confronting God. Ta ló dojú ìjà kọ? Who are you waging war against? Sọ bẹ́ẹ̀. Ọlọ́run lẹ́ẹ̀ dojú ìjà kọ. You're only waging war against Gbogbo God. ẹni bá kò ní Ọlọ́run lẹ́ẹ̀ dojú Whoever ìjà is kọ. waging war against Torí Ọlọ́run ló ò bá mi jà. war against God. Ọlọ́run ló ò kọlù mi mọ́. Ọlọ́run ò yọ̀dà sí mi mọ́. Ọlọ́run ò dá mi lẹ́jọ́ mọ́. Ìdájọ́ mi parí sórí ọ̀rọ̀ Jésù. At the end of judgment, Ìdájọ́ mi parí sórí ọ̀rọ̀ Jésù. on Jesus Christ. Mi ò lẹ́jọ́ kan jẹ́ níbi kíbi mọ́. I can no more be Ẹni bá condemned. kẹjọ́ lórí ọ̀rọ̀ mi ó bá Ọlọ́run jàjàkadì. Anyone bringing condemnation is only Ní orúkọ confronting God. Jésù ní agbàdúrà. We prayed. Sokọ́kẹ́ ẹ balẹ̀. So you rest Ohun tó Bíbélì assured là ń kà because you sí. are reading the scriptures. Mo ń tẹnu mọ́. Mo ní Kept olùkọ́ on pé pásọ̀ saying this, ẹ̀kọ́ mi ni òun fi ń gbélé ayé. and that's my life, Ohun tuntun bẹ̀rẹ̀. a new beginning. Kí mo ló bẹ̀rẹ̀? Òòrùn tuntun bẹ̀rẹ̀ nínú ayé mi. Kí mo ló bẹ̀rẹ̀? A new Òòrùn beginning. tuntun. Torí mo wà níta. Mi ò ráyè fẹ́ ẹ̀kọ́. All this is an open air Wọ́n máa service. fún yín ní I'm àpẹẹrẹ. able to dig deep. Péré. Or I'll give you an example. Bá ṣe ní méjì ṣùgbọ́n mi I ò will lè have ṣe ní méjì. considered 2 examples, but just one. Mo lè fún yín ní 10. 20 gan. Láwọn tó bá dọ̀dọ̀ Jésù. 10 exact. I can give you 10 Láwọn tó jẹ́ pé examples ayé wọn ń wọlẹ̀. of those, Tọ́lọ̀ ń sọ ayé wọn dé tuntun. of the unfortunate ones that God turned their life. Mo máa sọ ti torí mo ti sọ ti Ẹ́sítérì tó lọ sí ààfin ọba. We've discussed Esther that went to the palace Tó lójú ò fẹ́ rí bi. So mo and said gbọ́dọ̀ sọ she ti doesn't want to see mo evil gbọ́dọ̀ sọ on her ti people. ará alé rẹ̀ And tó I ń must tó sẹ́nu ọ̀nà. discuss Tó ẹ̀pẹ́ that ẹnu ọ̀nà ló ń of jókòó sí. our uncle Ẹnu ọ̀nà ló ń Then- jókòó sí. at the palace gate. Gbogbo ọjọ́ ayé ẹnu ọ̀nà ọba ló ń jókòó sí. All his life he was staying at the palace gate. Kódà ìjọ tọ́lọ́run máa dá sọ̀rọ̀ rẹ̀. Even the day God will step into his matter, Ọmọ ènìyàn yọ ẹ̀dà sí. a man Ẹgbẹ́ raised mi his o. sword against him. Ọmọ ènìyàn níjọ́ tí ìbẹ̀rẹ̀ ohun tuntun máa dé bá. The day he experienced a new beginning, Ìpàdé ti lọ lórí ayé rẹ̀. there have been several meetings and Ìpàdé tí wọ́n dẹ̀ ṣe. conferences on his Àwọn matter, ọ̀run ò lọ́wọ́ sí. and the heavens did not sign. Mo ti sọ mo ní mi ò sọ pé wọn ò ní máa I'm not ṣèpàdé. saying they won't converge. Má dẹ̀ bẹ̀rù kó bá ti lánàá mi ṣèpàdé don't kò be kàn afraid when ẹ́ you kò kàn mí dream. kò kàn mí. I'm not concerned Ìpàdé èṣù ò kàn mí. of their meetings. Kí mo ní kò ṣe? Not concerned Sọ of lójú yín their ní meetings. ìránṣẹ́ Ọlọ́run kan. I once told you of a Àjọjọ́ man of ṣèpàdé God kọjá lọ sáyé ráyé àjọjọ́ ṣèpàdé that has ọmọdé ni. gone beyond. Ayé ìgbà táwọn òbí ní ṣákin. I have the secret cult Tán jẹ́ ìkà gidi. Gbogbo ní jẹ́ ìkà gidi. when they were still strong Tán dẹ̀ ń fi ìkà wọn ṣe fáàrí. and were striking people. Ayé ìgbà náà ni à ń kégbe ogbó ní kò lè gbá ni lá. And Ogbó ní kò lè then gbá ni we always lá. sing that they cannot save. Ó dẹ̀ gbé wọ̀. Ó gbógun number 1 tó bá níṣẹ́ ìránṣẹ́ tó wá ṣe àṣeyọrí lórí ẹ̀ láyé. And Ó ṣe àṣeyọrí lórí ọ̀rọ̀ this man of God conquered
tán bá ní o ṣe àṣeyọrí kan láyé tí mo mọ̀ o ṣe àṣeyọrí lórí ọ̀rọ̀ lókun. I'm well aware of torí bàbá àti how he stopped them because his dad is one of them. ó dẹ̀ gbé bàbá àti ẹ̀ jáde. And he brought his father out of ogun yẹn le tó jẹ́ pé. And there was war. wọ́n ṣe ìpàdé lé lórí. And they converged concerning him. wọ́n wá wà nílé ìdìyàn mi ṣèpàdé lóru ọgbọ́n. Ọlọ́run wá tó bá jẹ́ ìṣẹ̀lẹ̀ ẹ̀ máa yàgbẹ́ sára. Ọlọ́run wá jí kalẹ̀. Ó ní wá tẹlifíṣàn. One of the nights when they were meeting, God woke him up. Ó wá wò wọ́n nínú ìpàdé. Náà mẹ́dárúkọ rẹ̀. Bàbá ẹ̀ náà wà. And he was seeing them. He was looking at them. Gbogbo wọn bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ ẹ̀. And they were discussing him. A ṣèpàdé yẹn mọ́jú. Wọ́n kó òun bẹ́ẹ̀ oníkálukú rẹ̀. And they held the meeting over the night. Ìpàdé òkan. Everybody dispersed. Mo ní ṣé òkan. Òkan. But he is less concerned. Ẹni mọ́tò nígbà ẹsẹ̀ ló fi rìn. He treks. Ọmọ ẹ̀rìn lọ bẹ́ẹ̀. Ìkan nú àwọn tó ṣèpà ló ṣà ń wá fún. And one of those. Ìkan nú àwọn tó ṣèpàdé yẹn. That was bí a in the torí pé meeting. bàbá rẹ̀ jẹ́ ẹgbẹ́ wọn. Maybe because his olóògùn fẹ́ father is ṣàánú one ẹ̀ pé of kó ń them. bọ́ ọ̀nù ẹ̀. Ó wá pàdé ẹ̀. And one of them ìwọ ọmọdé yìí. wanted to warn him. Iná ló fi ṣeré ọ̀ṣọ́ra rẹ̀ ìwọ ọmọdé yìí. Warning him that is joking with fire. Lóò náà wá dáhùn. Èmi ga iná. And he told him, he lẹ́bi replied tó wo that iná. the man that is in front of you is fire itself. Oníṣẹ́ torí tó sọ nípàdé ilé ìdí lóru àná mọ́jú. Because of what you said in the meeting yesterday night. Ó tún lọ bàbá jẹ délé òtútù. And the man had cold feet kí mo immediately. ló gbàdélẹ̀. Mẹ́sàn-án pé ó kú o. He didn't die. Òtútù ló mú délé. He had cold feet. Yéèmí gan iná. The man replied him that I am fire. Èdè tó lò ní pé ṣọ́ra rẹ̀. Be careful. Omi fi náà ṣeré. Joking with ṣùgbọ́n fire. ó mọrú ẹni tó ń jẹ́. Because he Ó knows mọ̀ the pé person he ìpàdé is. wọn ò kàn án. He knows their meeting is of Ṣé effect. ìpàdé àjẹkọ̀? Èkàn mi. Ìpàdé ẹlẹ́bọ̀ lóògùn kọ̀. Meetings of witches and Ó kàn mí. Kabbalists. So ìpàdé wọn ò kàn ẹ́ kò ní kankan ṣe concerned. pẹ̀lú ẹ̀. Tí wọ́n ti ṣèpàdé lórí They've already Mordecai. converged on Mordecai. wọ́n ti kọ̀wé. They've already written Wọ́n ti order fèdìdí ọba dí. an executive Pé order ikú ló máa kú tilétilé gbogbo ìdílé rẹ̀ máa ń. that his family will be Kò kàn. annihilated. Kò kàn. He is less concerned. Kí mo ní kò ṣe. He is not concerned. Ta ló ń wí nígbà tí Ọlọ́run ò wí? Who says when God is not saying, he's not talking. Àṣẹ Ọlọ́run fẹ́ bẹ̀rẹ̀ ohun ọ̀tun nínú ayé rẹ̀. And this marks the beginning of a new thing in his life. Ọba tó kọ̀wé yìí. The king that wrote this, Òfin Médíà àti Páṣíà. laws of Media and Mo ti Persia, sọ fún yín. I've told you, Àwọn ló ṣèpàdé pé kẹ́ni yìí kò sẹ́ni tó lè yí padà. they held a meeting. Ọwọ́ àtàní that- kọ́kọ́rọ́ ayé rẹ̀ wà. But who owns the key to your life? Wà Ọlọ́run. Ọlọ́run nìkan ló lè Your ṣe life. nǹkan pa. Only God can lock a door. Òun ló lè ṣe nǹkan pa. Only God can lock a door. Òun ló ní kọ́kọ́rọ́ tó lè tì. Only Him Òun ní can kọ́kọ́rọ́ lock tó a lè door ṣí. and open Tó a wọ́n door. ti ṣe pa lójú ara wọn. To them, they've concluded. Àwọn náà lọ sùn. They went to sleep. Lọ́jọ́ kan ọba àwọn gangan And the king ní ò lè sùn that wọ́n. issued the order was unable to sleep. Ó dàbí èrè ọmọ mi láàárọ̀ yìí. Like the testimony of Èdè my ẹ̀yìn brother ọmọ mi this lọ́kàn. morning, Ibi tí mo rọra ká kó lọ́wọ́ sí. where I was sitting down, Ó mú I mi heard lọ́kàn. the testimony. Ó lẹ́yìn náà ń jẹ jàkadì léhùn lórí. Said the man was Ó ní gbọ́dọ̀ ojú struggling láìpẹ́. to rape him, Irú ènìyàn burúkú lẹ́ni yìí o. and his eyes was open Ọmọkùnrin tó máa bá mi sùn rí to ọmọkùnrin know tó máa bọ́ he's an ọmọkùnrin sùn rí o. homosexual. Ó lò wá ní ó ti dá. Ó ní àdúrà ilé àìgbà síta. He now concluded that you don't pray this outside. You don't pray Àdúrà ilé kí mo láì sí. out loud. Olúwa sọ pé Olúwa ẹ̀mí mímọ́. Níbi He tí mo was dúró praying within himself. Oorun èjìká kó balẹ̀. Let this person sleep Jẹ́ off. kó sùn fọ́nfọ́n. Let him sleep off. Ó ní kọ́gbọ̀n ìṣẹ́jú tó dé. Say Kí ló for 30 bẹ̀rẹ̀ sí í minutes, ṣe? he was snoring. He was snoring. Kí mo ló ṣe? He was snoring. Ṣé ìgbà tí Dáfídì ń lé Sọ́ọ̀lù káàkiri? When David was pursuing Saul, Dáfídì ló kù Sọ́ọ̀lù lóru. was it David that made Saul sleep? Àti gbogbo àwọn And ọmọ all ọmọ ẹ̀. Ṣé òun ló ní kó captains. sùn? Wọ́n ní oorun èjìká láti ọ̀dọ̀ Ọlọ́run wá ó bà lé wọn. Sent sleep Gbogbo upon wọn sùn fọ́fọ́. Saul and the captain of the battle. Ibi ò ní bá ọ ni mo ń sọ fún ọ.
wọ́n ló ń bẹ̀rù wọn kò jẹ́ nǹkan kan. You're only afraid of them. I'm not afraid of them. kò síjọ́ tó jẹ́ nǹkan kan sí mi. I'm never afraid of them. onítùmọ̀ sí mi. Not concerned. onítùmọ̀ sí mi. náà ṣe pàdé wọn ni ọba wàá lè sùn. And the king was unable Ọlọ́run to dárí sleep. sùn lé ọba. The king was unable to sleep. Èkán bá ń gbéwèé ìrántí ìwé ọjọ́ wa. And he said they should bring Ó wá the ń kà á book lọ. of remembrance. ẹni tẹ́ ti kọ̀ wípé tukutuku ti létí And the person that ló bá have kú. concluded bẹ́ẹ̀ lórúkọ his ẹ̀ annihilation ó ṣoore and saw his fún name, ọba. ó that is ṣoore kan good fún ọba. for the king. ó ṣoore kan fún ọba. He did good Tẹ́nikẹ́ni for the ò sọ king orí yẹn. and he was never rewarded. ẹnu ọ̀nà ló dé ìjókòó sí tó ń wọlé. And he has been sitting at the a ò king's kà sí table èèyàn. ẹnu ọ̀nà and ló he ń was not jókòó sí. considered as an human being. lédè kúkúrú In conclusion, aṣíwọ̀n ìrántí àwọn ọjọ́. the book of remembrance Orúkọ rẹ̀ wá was jáde open níbẹ̀. and his name was there ọba wa jókòó. and the king sat. oore wo la máa ṣe fọmọ yìí. Which good will be done wọ́n for bẹ̀ this sí man? orí ẹ̀ dàrú bí a ṣe lóore. That ọba this òun man, lóore tá a máa ṣe. a good must be done for this man. And the king doesn't know what to reward him with. Ọlọ́run fẹ́ bẹ̀rẹ̀ ohun tuntun nínú ayé rẹ̀. God is about starting a new thing in Mordecai's life. Àyànú lÓlúwa yóò ṣe. Ọ̀nà tí ó gbé gbà ní èèmọ̀. Ṣùgbọ́n mo gbàgbọ́ lórí bómi gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀. Àánú ìrìn àjò ni yóò fi bá nílé. Àyànú Olúwa yóò ṣe. Ọ̀nà tí ó gbé gbà ní èèmọ̀. Ṣùgbọ́n mo gbàgbọ́ lórí bómi gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀. Àánú ìrìn àjò ni yóò fi bá nílé. Bẹ́ẹ̀ ní ìṣòro tí ẹ ní, a máa ń fi àpò orí wa wí Ọlọ́run pé kí ló ṣe máa ṣe. We try to think out the way of solving it. Nǹkan tó máa gbé kánsà lọ, You kí are ló kàn yín told nípa yín? that you have cancer in your body Kí ló kàn yín nípa yín? and you are calculating how it will be solved. Ṣé bọ́ọ̀nà tó bá ló máa bá lọ? It will go the same way it has come. Ìjọ ọmọjọ́ tó débẹ̀. Do you know when it got there? Ó mọ ibi tó ti wà. Do you know how it Ó got mọ there? orúkọ rẹ̀. Do you know the name? Ó mọ orúkọ tó ń jẹ́. Do you know Ṣé báwọn the ìlú tó nomenclature? lórúkọ tó fi dẹ́rù báyìí? Was given a name. Ìjọ ọmọ orísun rẹ̀. Do you know the source? Kò kàn ẹ́. You are less concerned. Kò kàn ẹ́. Less concerned. Mo ló tó gẹ́ ibi yẹn á fò lọ ni mo ń sọ fún ẹ. Ọ̀nà tó máa gbà lọ ò kàn ẹ́. How it will be solved, you don't know. Ọ̀nà tó máa bá lọ ò kàn ẹ́. How it will be solved, you don't know. Ọ̀nà tó máa bá lọ ò kàn ẹ́. How it will be solved. Àbá ní kẹ́ńsà àánú ẹ̀jẹ̀. Tó Cancer, dẹ̀rù òyìnbó. Òyìnbó bẹ̀rù kẹ́ńsà àjàjẹ́ lọ. because they are afraid of Ó ń pa cancer. wọ́n bí ẹran. Wọ́n ẹ̀ṣẹ̀ ń wọ bí ni. It Kò ní kills wọnú ayé tiẹ̀. to entire body. Bá a ti wọ̀ báyìí mo ń sọ yóò jáde. Ọ̀nà tó bá bọ̀ yóò bá bẹ́ẹ̀ lọ pátápátá. Cancer of the breast yóò jáde. Ẹ̀yin wọn ò ní gé. Cancer ilé ọmọ wọn ò ní ṣọpúrẹ́tẹ̀ kí wọ́n jáde. Any cancer of any category. Cancer of any Ọ̀nà tó category. bá wá yóò bá We bẹ́ẹ̀. Mọ̀bí tó ti wá ni, o mọ̀bí tó ti wá náà. You don't know where it came from. Kò kàn ẹ́. It's not your own business. Ẹnìkan tó kàn mí, ẹ̀jẹ̀ ń bẹ lórí. And one thing I'm concerned about is the blood on the altar. Bàbá ò lè sùn. And the man could not sleep. Ó wá ní mo fẹ́ ṣoore. I want to do good. Ta ló máa kọ́ mi lẹ́kọ̀ọ́ oore tí mo máa ṣe? Who will teach me how to Ó do wá ní it. kí ó bá ń wo àgbàlá ọba. And he sought Bí àwọn eré èèyàn kan tó wà ń bẹ̀. for the king's court. Kó wọlé wá kó wá Maybe advice. there's someone there that can come. Ìgbà tán máa dé àgbàlá ọba. And when he got to the king's court, Ẹni tán bá lágbàlá ọba. the person met in the king's court Ọ̀tá Módékáì ni. is the enemy of Mordecai. Ó ti rí igi sínú ilé rẹ̀. Already dug a pole in Igi his yẹn náà house. máa gbé Módékáì kọ́ tó máa kú. The pole meant for Mordecai. Ó dẹ̀ jẹ́ ìríjú ọba tó dáa gan. And this is a king's Ohun tó bá ti bọ́ bá sọ lọ́ba máa ń gbọ́.
ó wá fẹ́ sọ fún ọba pé And whatever I tell the king, Mordecai tó ń he jókòó listens. lẹ́nu ọ̀nà ilé ọba yìí. He's about telling the king that this Mordecai that ẹ sits jẹ́ ká gbé kọ́gi kó kú. in front of the king's palace, let him be hung. ọba nìkan bá ń pè wá. And the king called ó sáré gàràgàràgàràgàrà. this man. ìjọba wọ ẹ́sítẹ́rì orí And Esther, orí kẹfà. ọba wa ní bí Verse òkú àtẹrú o mo fẹ́ ṣoore kan. and the king said, inú mi dẹ́ẹ̀dùn ẹgbẹ́dẹ̀ mi o inú mi dùn sẹ́nìkan. what shall be ẹni tí inú done? mi dùn sí kí là á ṣe fún. What shall be done for the man whom the king delights má to gbàgbé o honor? ẹni tí inú mi dùn sí Whom the king kí là á ṣe delights fún. to honor? What shall be gbogbo done tí for mo him? sọ láti jàrùn. Everything I've been telling you in the last 5 days, ẹnìkan nínú ọlọ́run dùn sí láyé àti only lọ́run. one person is èyí yìí ni kí ni o. Ilé ọmọ mi. God ẹni tí Inú mi dùn sí gidigidi. tí a bá ti rẹ́nikẹ́ni tó dì mọ́ Jésù. anyone that cleaves unto Jesus Christ, tó dì mọ́ Jésù. that cleaves unto Jesus ọlọ́run ò Christ. fàjà. God is no more at war inú with you. ọlọ́run dùn sí ọ. God delights in you. inú ọlọ́run dùn sí He ọ. delights in you. ìyẹn ni kò mọ̀. máa fìyẹn jọ́. Know this, pé ọlọ́run ò kanú sí mi. that God is not at war with pé you. ọlọ́run ò yọ̀dà sí mi. That God is not waging war ọlọ́run ò against me. bá mi jà. He is not fighting with inú me. rẹ̀ dùn sí mi. He delights in me. kí làá wàá ṣe fẹ́ nìyí. So what shall be done to whom the king delights? nínú mi bá dùn sí kí làá ṣe. If I'm delighting someone, what shall be ṣé done ẹ rí to ẹ̀kọ́ tí person? mò ń ṣe yìí. This sermon ẹ̀kọ́ ìgbàlà tí Jésù ṣe láyé wa gẹ́lẹ́ ni. is the sermon of what Christ Lójoojúmọ́. did in us. ọlọ́run á ṣoore fún ẹni tí inú ẹ̀ bá dùn sí. Daily he will do good. ẹnikẹ́ni He delights. tó bá ti tò sẹ́yìn Jésù. Anyone that kills ọlọ́run á at the bẹ̀rẹ̀ back wọn of fún nínú Jesus ayé Christ, rẹ̀. he will start a new thing in your life. bẹ́ẹ̀ ni ọ̀tá dé. And the enemy came. ọ̀tá wá ronú ara rẹ̀ pé And the enemy ní gbogbo now ilẹ̀ yìí thought, in the whole land, ta ni inú ọlọ́run tó lè dùn sí ju èmi. who can king be delighted in than me? ó wá ronú torí ohun tó wà lóko ẹ̀ ni pé bóun ṣe máa gba ipò lọ́wọ́ kábíyèsí. Because what is in mind is how to unseat the king. tí kábíyèsí á dẹnu arinlẹ̀. How to unseat the king. táwọn wa máa pè wọ́n ní. And it will now be called the king. ó wá ní kábíyèsí King, ẹni tí inú ẹ̀ bá dùn sí. anybody you are delighted ẹ in, mú ẹṣin ọba let's ẹ bá mi kà jáde. the royal robe. Amani sì dá ọba lóhùn pé. Ẹ̀yin máa ń Ẹsẹ̀ ṣe the kélòó? king 7. ẹsẹ̀ ìkejì. Amani sì dá ọba lóhùn pé. And he man said to the king. Ọkùnrin náà ẹni sínú ọba dùn sí láti bu ọlá fún. For the man whom the king delights to honour. Jẹ́ kí á mú aṣọ ọba tí ọba máa wọ̀. kéènà ní kó mú o. Aṣọ ọba tí ọba máa ń wọ̀. That is Aṣọ ọba tí ọba máa ń wọ̀. Which the king Let has worn. royal apparel be mo brought. lọ lánàá wọ́n yesterday. àbáná àbíjẹta Yesterday, wọ́n fi ọ̀pá àṣẹ fún ọlọ́wọ̀ tuntun ògún òye staff tí wọ́n of jẹ. office was given to the king mentioned. mo tajú lórí tẹlifíṣàn gbà tí mo múra. I saw it on the TV, wọ́n rìvíw ẹ̀ mo ń wo àwọn aráwọ̀ bẹ̀rẹ̀ sí ní kọrin ọ̀wọ̀ tó dáa. and the tó dáa people gan. of Owo mo láwọn were ọ̀rẹ́ ọmọ singing. ọ̀wọ̀ so mo láìkì ìlú yẹn dáadáa. I like the Bẹ́ẹ̀ni. town. ó dé fìlà tó dúró dáa fún ọba ń dé. The royal ó wọ aṣọ tí ọba máa ń wọ̀. robe. aṣọ tí ọba máa ń wọ̀ gan-an tẹ́ máa mọ̀ pé ọba ni ọ́. That robe that the king has worn. adé tí ọba máa ń dé yẹn gan-an The royal tẹ́ máa crown. mọ̀ pé ọba ni ọ́. You know you are a Ẹṣin tí ọba king. máa ń gùn. And the earth which the king has ridden. ẹṣin tí ọba lọ́gbà yẹn wọ̀nyí gun mọ́tò. And the royal horse sẹ́wọ̀n gbọ́ ti gbàgbọ́ lọ́wọ́ kábíyèsí. is planning to unseat the king. fara rẹ balẹ̀ o. ìkẹtọ́ lọ sọ ọ́ dàbẹ̀ láwọn lọ yẹn And that's who you are. aṣọ tí ọba máa ń wọ̀. Royal robe. ẹṣin tí ọba máa ń gùn. Royal horse. Àti adé ọba tí ọba máa ń gbé kàwé And rẹ̀. And a royal crown be set on his head. bíbélì ló ń kà. Kí a sì fi ẹ̀wù àti ẹṣin yìí lé ọwọ́ ọ̀kan nínú àwọn ìjòyè ẹ ọba. wá wá ìjòyè Tí ó ọba. lọ́lá jùlọ. And let the ẹ apparel wá wá of the ìjòyè earth ọba be delivered. tó ṣe kéde. Tí ó lọ́lá to jùlọ. the most To the hand noble. of one of the ẹ jẹ́ kí king's most ìjòyè noble yẹn kó princes. wá lọ. Let the most noble Máa prince of kà the á. king. Kí wọ́n fi ṣe ọ̀ṣọ́ fún ọkùnrin náà. Let him ọkùnrin náà arrange the tí man. kábíyèsí ronú lé lórí yẹn ẹ jẹ́ ká ṣe ọ̀ṣọ́ yẹn fún.
ẹni tí inú ọba dùn sí. Pé inú ẹ̀- Ọlá The fún. king delights to honor. wàhálà bọ́tà ẹ̀ lálẹ́ ni mo ń sọ lórí ẹ̀. mo ní wàhálà máa bọ́tà ẹ̀ lálẹ́. òtútù ló máa pa ọ̀tá ẹ̀ lọ ní. torí ó máa dáa fún ọ. ó lè dáa fún ọ. ó lè dáa fún ọ. ó dàdí ọba. ẹjọ́ ọba ló wà lórí rẹ̀. ẹjọ́ ọba ló máa gùn ọ. bàtà ọba ló máa wọ̀ ọ́. You wear the royal crown, the bíbélì ló royal ń kà. garment. Kí ó sì mú un gẹ́sílà And ìgboro ox. ìlú. bẹ́ẹ̀ni. Let him array the man whom the king delights to honor and conduct him on horseback kó máa through ké. the square of the city and proclaim before him. Kí ó sì máa kígbe níwájú rẹ̀ pé báyìí lẹ́ ó ṣe fún ọkùnrin náà ẹni tí inú ọba dùn sí láti bu ọlá fún. Bíbélì- Thus shall it be done to the man whom the king delights to honor. Bàkà. Nígbà náà ni ọba wí fún Ámánì pé Then the king said to Haman, yára kọ́kọ́ ìjòyè ọba tó mi tọ́ jáde yẹn. Ọya múra o. And this yóò prayer, wà tí ẹṣin náà bí ìwọ ti wí. Lọ mú èwù take àti the ẹṣin náà apparel gẹ́gẹ́ bó ti wí. and the horse as you have said. Kí o sì ṣe bẹ́ẹ̀ gẹ́gẹ́ fún Módékáì ará Júdà nì. And do so to Lọ bá Mordecai Módékáì the ará Jew. Júdà nìbó ló ń jókòó sí. Jókòó lé ẹnu ọ̀nà ilé ọba. Ó ń jókòó níbo. Ọ̀nà ilé ọba. Aṣọ́nà aṣọ́bodè géètì máa nà. Ohunkóhun kò gbọ́dọ̀ yẹ̀ nínú ohun tí ìwọ ti sọ. Ó tó sọ Leave us yẹn. nothing that you have Ẹjọ́ tó o spoken. gbọ́dọ̀ yẹ. Leave us nothing. Oore tọ́lọ̀ máa ṣe ọ́. Máa wí bẹ́ẹ̀. Ẹjọ́ tó o ní ṣe. Ẹjọ́ tó o ní ṣe. Ẹjọ́ tó o ní ṣe. nothing will be left Àkọọ́lẹ̀ undone. rẹ lórí ayé mi. Ẹjọ́ tó o ní ṣe. Nothing will be left Kí ohunkóhun undone. má ṣe yẹ. Kí ohunkóhun má ṣe Undone. yẹ. Leave nothing undone. Máa sọ lọ lójoojúmọ́. Ohunkóhun ò ní yẹ níbẹ̀. Leave nothing undone out of this. Leave nothing undone of all that you have spoken. Bó forí sọlẹ̀. No matter how angry he is, Ẹni tó dàbí bàbá fún dádì mi tí mo gbọ́dọ̀ ẹ̀. I, Tó bá torí mo yọ̀lẹ́ díẹ̀ ní one of my kékeré. guardians, Ọ̀yẹ́ tó ọlẹ́ bọ́ọ̀lù náà ló fẹ́ bá tèmi jẹun. Bọ́ọ̀lù gidigidi mo lè gbá Because lọ́sàn-án mo lè gbá I balẹ̀ play ti gbá dalẹ̀. football a Bá a lot. ti jẹun tẹ́tùn bá ti sùn. Mo gbọ́dọ̀ tọ̀ ó lé torí màá gbá bọ́ọ̀lù lójú àlá. After eating, Ẹ̀rín I ni still kó bed máa wet rí. because I still play ball in, Màá máa gbá bọ́ọ̀lù Gym. lọ ni títí màá kàn jí màá rí pé mo ti tọ̀. Mo tọ̀ dé and grammar I school. keep on playing ball, and I bed wet till I gain admission into Mo tọ̀ wọ the grammar high school. school. Mo ti dìgìrì pa. Tí And mo I lè was tó already bá a fọwọ́ young kan obìnrin á dúró mo tèmi tọ̀. Man, and I was bedwetting. Ẹ jẹ́ ká mú ìyẹn tì. Kí ni mò ń mú jáde bẹ́ẹ̀ ni wípé bàbá dáhùn pé And this guardian tó said, bá ti ní kó lọ bí iṣẹ́. when he sends you on errand, Ò bá bù sẹ́kún kò kán. if you like cry, Ò he's bá not kù kò concerned. kán. If you like Ó ní murmur, wọ́n máa ń kù lọ bí iṣẹ́ he's òun. not concerned. Ó lè yàn léèkùn. Ó náà máa ń fokún You ṣiṣẹ́ are àwọn. allowed to cry Ṣùgbọ́n or wọn murmur, àìkọ́. but you can't refuse to do Bí it. ẹkún là á bá ní máa sùn o. Maybe Aman will do it Kíṣe ló máa tọ̀ grudgingly, bára o. Kíṣe ló máa yàgbẹ́ bára o. or he will cry while doing it. Ṣùgbọ́n ó gbọ́dọ̀ jíṣẹ́ ọba. He must do Mo ló gbọ́dọ̀ ṣe. Ó gbọ́dọ̀ jẹ́ sí ọba. Ó gbọ́dọ̀ jẹ́ sí ọba. Bí ayé fẹ́ bí ayé kọ̀, ayé ètò fẹ́, ọlọ́run ló ṣẹ mọ́ ọ lára. Bí ọkọ̀ bọ́ fẹsẹ̀ gbálẹ̀, No matter how ọlọ́run máa ṣe fún ọkùnrin ṣẹ́. left undone out of what the king has said. Ẹ jẹ́ ká wá ka bóyá máa ní forí Nígbà náà sọlẹ̀. ni Ámánì Let's mú aṣọ consider àti it. ẹṣin. Then Haman took the apparel Ó and the máa horse fún aṣọ àti ẹjí o. Ó sì ṣe Módékáì lé ọ̀ṣọ́. Ó sì ṣe and é ní conducted ọ̀ṣọ́ o. Mordecai. Ó sì mú un la ìgboro ìlú lórí ẹṣin. Ó mà mú làgbóró òru lórí ẹṣin o. Ó sì kígbe síwájú rẹ̀ pé Ọjọ́ ayọ̀ Módékáì máa dé o. Ìbẹ̀rẹ̀ ohun tuntun. Bíbẹ̀.
Ṣé ló sọkún wọlé? And Haman hurried to his house. Àwọn ìyàwó ẹ̀ tó máa advice ẹ̀ tẹ́lẹ̀ tó lọ bá And wọn. with his head Wọ́n ní tó covered. bá jẹ́ pé iwájú Mọ́dékà ará Júù ló ti ṣubú bó ò ní dìde mọ́ láéláé. And they told him, if Mordecai, before whom you have begun to Ṣùgbọ́n fall, Ámánì yára lọ sí ilé rẹ̀ tí òun ti ìbínú jẹ́. Kí náà ló lọ sínú ilé Lord, rẹ̀? Lord, Ó máa ń Lord, ṣe tó ń Lord, jà àfààní lọ lálẹ́ onígbòrí. Ẹni bá ti ní ètò Ọlọ́run ní ṣẹ́mọ́ ọ lára. Whoever says Ìbànújẹ́ ló the máa bá plan lọ of lé God, pé wọn tún ò ní bẹ̀rẹ̀. Pé wọn tún ò ní bẹ̀rẹ̀. Pé wọn á máa bí wọn bá ti ṣe wọn tún fún ọ. Ìbànújẹ́ ló máa fi bá ní. that morning, Máa ka Bíbélì jàre. Ámánì sì sọ gbogbo ohun tí ó bá a fún Sérésì obìnrin rẹ̀. Bẹ́ẹ̀ni. And Haman, the captive to Zeresh, his wife. Bẹ́ẹ̀ni. Àti gbogbo àwọn ọ̀rẹ́ rẹ̀. Àtàwọn ọ̀rẹ́ rẹ̀. Nígbà náà ni àwọn ènìyàn rẹ̀ amòye àti Sérésì obìnrin rẹ̀ wí fún un pé. And everything that had happened to him then his wise men and Zeresh his Àwọn wife adájọ́jọ́ ń to him. ṣèpàdé ọ̀tẹ̀ wọ́n sọ fún pé. Bí Mordecai bá jẹ́ irú ọmọ of àwọn Hagar. Júù. Àfi If tí o- Mordecai ẹgbẹ́dẹ̀ yẹn. before Àfi whom you have begun tó to bá ti jẹ́ follow. Júù ni. if Mordecai Wọ́n is ní a ẹni tí Jew ìwọ́n ti of bẹ̀rẹ̀ Jews, sí ṣubú náà. descendant, I am if I'm born again. Tí mo bá jẹ́ ọmọ Jésù, tí mo bá jẹ́ ọmọ Ọlọ́run, tí mo bá rí if I'm gbàlà. a child of God, if I'm Àwọn saved, tó dìde sí mi ò ní gbórí mọ́ láyé. those that rise against me we fail. Tó bá tẹ tafà sí mi, wọn ò lè dìde When mọ́. you send Wọn ò lè God dìde. at me, Àfi you tó o bá can jẹ́ Kírísítẹ́nì. never rise, except I'm not Máa gbé èdè yẹn child lọ of lé o. God. Go with Go, that go. statement. Àfi tó o bá jẹ́ irú ẹni tọ́lọ́run yọ́nú sí. Except he is Tó bá not ti at jẹ́ irú peace. ẹni tí Ọlọ́run yọ́nú sí ni ọ́. Except if he's not at Gbogbo àwọn peace tó with bá you. dìde sí òun ò ní gbórí. If he's at peace with you, all those Wọ́n ò ní races mú ìdáwọ́lé wọn jáde. will not fulfill that. Tó bá ń kábẹ́ láti bẹ̀ yẹn. Ṣètò Plan. Mordecai ń ga sí lójú. And from there on, Ìbẹ̀rẹ̀ ìgbéga rẹ̀ ti dé. Mordecai Ìbẹ̀rẹ̀ ìgbéga rẹ̀ was ti dé. getting Ó tó gẹ́ mi ò wọlé mọ́. new thing. Ó tó gẹ́ mi ò wọlé mọ́. Ó tó tó bẹ̀rẹ̀ inú ayé mi nìyẹn. Life no more drag. Ẹ jẹ́ kí ìkànfọ́ kékeré ká máa lọ ká mọ̀ New pé people in my life. ohun tí a ṣe fún Mordecai yìí. For you to know what Òun ni done Jésù ṣe for fún wa. Mordecai is what Jesus has done for us. Ìwé ìfihàn. Revelations. Ìwé ìfihàn. Kò mọ̀ Revelation. pé aṣọ ọba la gbé wọ̀. For you to Àti know ọba ló wà lórí you rẹ̀. have the Orí royal robe ìkíní. and the royal crown. Ẹsẹ̀ ìkarùn-ún àti ìkẹfà. Ìwé ìfihàn. Orí ìkíní. Revelations. Ẹsẹ̀ ìkarùn-ún Revelation Àti láti ọ̀dọ̀ Jésù Kristi. verse 5. Bẹ́ẹ̀ni. Ẹlẹ́rìí olóòótọ́. Bẹ́ẹ̀ni. Àkọ́bí nínú àwọn òkú. Àti aláṣẹ àwọn ọba ayé. Ẹni tí ó fẹ́ wa. Ó mà fẹ́ràn wa ní. Tí ó sì wẹ̀ wá nínú ẹ̀jẹ̀ rẹ̀ kúrò nínú Kí ló ẹ̀ṣẹ̀ fi wa. àgbo fẹ́ wa? Kí náà ló fi wẹ̀ wá? Ẹ̀jẹ̀. Díjú ẹ̀ ní ìṣẹ́jú kan. Ẹ̀jẹ̀ Jésù ló wẹ ẹ̀ṣẹ̀ mi nù. Wí bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan. Jésù ló wẹ̀ ẹ̀jẹ̀ nù. Ẹ̀jẹ̀ Jésù ló ẹ̀jẹ̀ Jésù. Ẹ̀jẹ̀ Jésù ló múnú Ọlọ́run yọ sí mi. Ẹ̀jẹ̀ Jésù ló Ẹbọ Jésù ló parí iṣẹ́ lórí ọ̀rọ̀ mi. Jésù ló parí iṣẹ́ lórí ọ̀rọ̀. Àgbọ̀ ò tí a bá ti wá wọ ẹ̀ṣẹ̀ rẹ nù. If Kí ló ń your tẹ̀lé? sins are washed away. Wọ́n ti wá di What's ọba next? àti àlùfáà fún Ó Ọlọ́run. ṣe pé yóò fi wá jẹ́ lọ́la o. Ó ti fi wá jẹ́ ọba. Àti àlùfáà Àti fún kí ni o? Ọlọ́run. Àlùfáà fún Ọlọ́run. Kí ló fi wá jẹ́ o? Ọba àti àlùfáà. Láti àkókò yìí. And from now, Adé ọba ló wà lórí rẹ̀. Ẹ̀sìn ọba ló máa gùn lẹ́yìn. Bàbá wa pọ̀ ní kọ́kọ́. Ó lẹ̀ ń jọba. Kò ṣe pé òjíṣẹ́ Ọlọ́run wà lọ́dọ̀ yín. Ẹ̀ ń jọba láìsí wa lọ́dọ̀. Apostle Paul said, you are reigning as kings, Ẹ̀ ń jọba láìsí wa. even in our Ibi tẹ́ ẹ absence. bá ti wà. Ẹ̀ ń jọba láìsí wa. Wherever you are reigning as Ẹ̀ ń kings, jọba lórí ọ̀tá. and you reign over the Ẹ̀ ń enemy. jọba lórí gbogbo tí Ọlọ́run dá. You are one he has created. Torí àbí ọlọ́ba.
Because you are born as a king. Abíọ́ kí ni mo lá abíọ́? Ọmọdé nítorí kìíní. Jọba lórí ohun gbogbo tí mo ní. Ó lè tí ọ̀tá jà. Ó lè tẹ̀sù jà nìyẹn. Ó já ọba gbà lọ́wọ́ Ádámù. Stole our kingship. Ìyẹn ni Jésù wá dá padà. He stole the dominion and was restored. Wọ́n ní ṣé ọba ni ọ́? Jesus Christ. Ó ní torí bẹ́ẹ̀ la ṣe bí That mi. is why I was brought forth. Torí bẹ́ẹ̀ ni mo ṣe wá sí ayé. That's why I came. Láti jẹ́rìí sí òtítọ́. To come. Ṣé ó fẹ́ jọba ní? Ó tún fẹ́ jọba ní. Torí tiẹ̀ ni. Ìwọ náà torí ọba la ṣe bí mi. Wí bẹ́ẹ̀. Came because of you. Torí bẹ́ẹ̀ ni mo ṣe wá ayé. And that's why I've come to the Lórí world. ẹsẹ̀ rẹ̀, iṣẹ́ ò ní jọba lómi lórí. Iṣẹ́ ò ní jọba lórí. Ọba ni mí. Ọba ni mí. Ọba lórí ẹ̀ṣẹ̀. Ọba lórí èṣù. Ọba lórí ohun tí a rí. Ọba lórí ohun tí a ò rí. Torí bẹ́ẹ̀ la ṣe bí mi. Ọba ni mí. Ọba ni mí. So láti àkókò yìí mo dá dé ọba. Màá máa gẹ̀ẹ́sì ọba lọ. Mo wọ ẹ̀wù ọba. Mo wọ ẹ̀wù òdodo. Òdodo Ọlọ́run là gbé wọ̀ mí. Òdodo Ọlọ́run là gbé wọ̀ mí. Bàtà àlàáfíà ló ń bẹ ní ẹsẹ̀ mi. Bàtà àlàáfíà ló ń bẹ ní ẹsẹ̀ mi. Ìjẹ̀nìmọ̀ ọba ni mí. Amen. Amen. Dá àsọwádà nìyẹn. That is who we are. Àbọ̀ lókè mọ̀. Come to Àbọ̀ lókè mọ̀. the church of the Mo ṣẹ̀ṣẹ̀ ń bẹ́ ẹ̀kọ́ lórí ni. and Mi ò I'm dẹ̀ yet lè bẹ́ lórí. to start Ìfẹ̀yìn lálẹ́. the sermon. Mo ṣẹ̀ṣẹ̀ ń bẹ lórí ni. Àwọn tó tẹ̀lé mi ò lè I'm sọ. just introducing Ṣùgbọ́n ó ti yé eyín báyìí pé sermon, but you have látòní understood ohun tuntun bẹ̀rẹ̀ nínú ayé rẹ̀. Amen. my life. Kò ní í wáyé mọ́ lórí ayé rẹ̀. Kò ní wáyé mọ́. Kò ní wáyé mọ́. Lórí ayé mi kò ní wáyé mọ́. Ìbẹ̀rẹ̀ wọ̀ tún lé. Hallelujah méje tó sanra.
olùgbàlà wá. Tó yí ipò wa padà. Tó sọ wá di ọba. Ló ní kẹ́ ẹ máa dádé ọba lọ. Ẹ máa gẹ̀ṣin ọba. Ẹ máa dádé ọba lọ. Ẹ máa tẹ ìdùnmọ́lẹ̀. Ẹ máa fi àgékè mọ́lẹ̀. Torí bẹ́ẹ̀ la ṣe bí yín. Torí bẹ́ẹ̀ la ṣe wá ayé. Ọ̀tá ò ní jọba lé yín lọ. Ayé ò ní jọba lé yín lọ. Ọlọ́run ò bà yín mọ́. Ẹni bá yọ̀dà sí yín yóò ṣubú nítorí. Ẹni kò máa bá yín. Orúkọ Jésù ni mo gbàdúrà.